after leaving Jesus. I want to thank God for what he did in my life through the use of water for life. On Sunday night, I went to fetch water. So the first time I went, I took torchlight. So when I was going to the second time, I said that I was not comfortable with torchlight I had. So I decided to leave the torchlight behind since the water was beside our house. So the second time I went to fetch the water, I took the place I took the first time. So immediately I reached there, I just felt a sharp bite on my leg. And I screamed, "Jesus Christ," and I entered. My sisters, all of them ran outside. They said, "What's wrong?" My mothers and my fathers, they are asleep. So I just went to drop the water, and immediately I brought a rechargeable light to where I feel the pain. So immediately I reached there. I just saw a snake coiled up there. The snake was there. And I was shouting, "Mommy, mommy, snake, snake." And already that time, blood was already oozing out of my leg. I was feeling the pain of the snake bite in my body. So my father came outside with his cutlass and was able to kill the snake. My mother now came out. She was asking, "What's wrong?" I said, my leg. That I was already feeling the pain in me. My mother asked them to bring water for life, and she applied water for life. Immediately, the pain came down. And since then, without using any medication, the pain have already subsided. Praise the Lord. Hey, the pastor to the phone just to see now you are. Amen. Arabinrin Adupe Olorun pe ni ojo de seyin lojo simi pe awon lo pon mi awon si mu torchlight dan lati fi riran sugbon nigba to pe ko akororun fun won lati gbe pelu mi ton gbe won gbe kale lai mo pe ijo lo wa lona nigba ton ma pada lo lekeji won ri pe nkan ge won je lese nigba ton ma pada lo tan na si won ri pe ijo ni won si bere si ni irora ohun ti ijo yi se ninu aye won sugbon mama won lo omi iye lati fi poro ejo ninu aye won loruko Jesu ejo aye oni bo aje. Praise the Lord. Praise the Lord. Mo wa dupe ni owo Olorun alaye laaro yin. Ni last week mo lo si Eko. Ba ti mo bo lati Eko mo wo moto. Mo se wo moto yen. Mo wa ri pe a fe ata tori o n ta mi gan ni oju ni si oju mi ma ni a mo wa gbo ata wa ni moto ko se n to n jeun. Mo wa ni ata mo sa bere si pray mo sa pray soju yen gba ti ma fi dele ni ale oju yen ti pon gan gba to di mo sa mu mi alayo mo fi fo mo pray gba to di ni oru oju yen o lepo ni te pe mi o riran mo wa ji oko mo wa ni so mo pe nkan bayi lo sele ni osan gba ti mo jade mo sa tun mu mi alayo mo fi soju mo dupe lowo Olorun fun yen mi mo pe satani si n so fun mi pe ohun bo ni gba to wa di ni oru ojo yen na mo wa sun. So bi mo se sun mo wa ri pe ki ta to sun yen mo ka Exodus chapter 14 and 15 bi dadu ase ni kaka. So along the line gbogbo prayer point to wa sokan mi nu e mo sa gba mo gba adura yen dada mo wa sun gba ti mo wa sun mo wa ri awon eyan po gan atokunra to bi ni won wa ko bondani won wa ni eni ni ojo ara won ojo ton ma para won de lai se mi. So won wa fi mi saarin mo wa ni pa mi ke kini mo se fun yin oni e ton ba fe se le iwo ni o ni je kan mu le ton ba fe se ton o ni je kan mu le so awon fe mu ote le ni mo ni ko se se bi pe Olorun omo le wa ti mo nsin laaro losun lale mo ni ko le gba fun yin ko pe bi mo se wo ton ti tojo pelu bon yen sa the next ti mo ri to ya mi lenu ti mo fi dupe ni owo Olorun ni pe awon ton na fe payan mo ko ri ibon lati eyin ni o ko se mo bon se ma yin bon yo ko yin fun gbogbo lo bayi wa mo se pa gbogbo won niyan so mo wo pe mi te ni e fe pa Oluwa segun la fun mi e to wa mu mi jade leni ni pe mo ti woju Olorun fun owo die kan mo ni Oluwa sanu fun mi mo need kini yi sugbon lana Olorun ya mi lenu emi gan mo so pe ah Oluwa o seun se gbo se ma gbadura ni e je ka ma tele nkan ti daju ba wi tori ngba kan so fun an pe Olorun so pe o fe pa gbogbo won ta wa run ni joyen o dabi pe re sugbon mo je living testimony leni mo dupe lowo Olorun. E de ja pato to da fun baba yi. Amen. Our mother shall thank God for three things. Firstly, he was on a journey to Lagos Island, and he felt Pepe a thing on her eyes, and she prayed towards it, and found out that there's nobody eating anything like Pepe in the vehicle. But to God be the glory, in the midnight, she saw the reaction of this thing. But the truth of the prayer water, she could overcome that. And secondly, she had a dream, and after reading the passage, the exercise passage for this month, Exodus 14 and 15,
she had a dream and saw that there are a lot of people surrounding her to kill her with guns and cutlasses, machetes. But to God be the glory, she refused and says, I'm not ready to die. And because of her conversion, another person came and killed them all. So shall be for your enemy in Jesus' name. And lastly, she was looking for God's favor on a particular amount of money, and God miraculously provided for her. I pray that thing you are looking God for, God shall provide for you miraculously in the name of Jesus. Praise the Lord. Now, come on, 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 come last month, on, come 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 on, Oh yet plenty of my own says me of a good room, which I from my own sin, but she lonely. Second testimony, me lot of remembering me, won't call me last year. We pay, well, what to me, you that back of my finger and no knee. Oh, I lost Peter, don't you know what's no more? And me, what's off me, where I should be more low, my lion's lay, kill on me, bishop, and kick down my lion's seat. Give us a follow up, lay ye need to back the mommy, I be talk about pay me, cause of me pay away and see law, but I'm after 3 days, only away and see law. And then me get out of the room, mommy, coin it more for selling. Last year, mo journey joy through mommy yawo li mo opportunity last year baba last year mo tun ti ri won lekan lodun ina o so fun mi ki sha ma dupe ki de ma bere fun aanu lori omo mi coin dey o wa on draw se pe every month 5000 naira logun ta ma nlo fun but lati gba ti mo ti join joy awon omo olodun tun wa lo awon auntie twins won jise fun mi ipe ki ma logun fun mo ki ma fo mi alayo nikan we fun ko ma fi para pe ma ri nkan tolo ma se gba mi wa te pe 3 days o e wi ko ma ke loru ni gba ti nkan ba nja le kono ni but lati gba ti mo tin lo mi alayo fun to ba ti survive o jaro kile to mo mo dupe fo lore tolo se ninu idile mi ti o je ko ju ota ko je ko ta ko yo mi je e ba npa pe jesu o se o e de so dada amen our mommy is appreciating God of 3 things. Firstly, she felt a bump on her leg, which was giving her trouble. But after the usage of anointing oil, nothing happens. But the usage of prayer water, water for life, cooled and take this affection away. The same thing happened to her mother's hometown, even on in her own hand. She used the prayer water on the pictures of this mom, and the mother received healing after 3 days. And lastly, over the child that she brought there, through the usage of the prayer water, instead of 5,000 drugs monthly, prayer water as what has conquered the battle for her. You shall testify. Praise the Lord. Mo dupe lowo Olorun fun ohun t'Olorun se ninu aye mi. Papa lori idile mi. Looto Jesu nbe ni bi bayi. Mo yin Olorun logo mo gbe Olorun ga fun titobi re. Akoko na mo dupe lowo Olorun lori awon baba wa. Fun lilo won fun idile mi. Esu ngbe ogun ninu idile mi lati tu mi, lati ya emi ati oko mi. Sugbon awari awon baba wa lori oke yi. On fun wa lawon Bible passage kan kaka ka de gbadura yen ka ma ka ne meje ka de gbadura yen ka ma fi gbadura fun ojo meje ni ojo keje ta fe se prayer yen Olorun fun mi ni isegun lori e mo yin Olorun logo mo gbe Olorun ga leyin ojo keje yen Olorun tun fun mi ni isegun mi lori e prayer point yen mo gbe Olorun ga de awon baba wa so fun pe ninu osu yo osu ma je osu itesiwaju emi atuko mi amama gbadura amama lo iwe Exodus chapter 14 ye lati fi gbadura mo duro pe lati igba ta tin wa si inu ijo ni January igbe aye oko mi ti tesiwaju ise ti tesiwaju spiritual life wa ti tesiwaju gbogbo nkohun ti adawo le o ti tesiwaju mo yin Olorun logo papa mo yan so pe ah church wo le nlo nisin won bi mi pe church wo la nlo mo yin Olorun logo tori pe Oluwa jere ara re ninu aye mi ninu idile mi ninu igbeyawo mi ninu aye awon omo mi tele ninu aye awon omo mi a ma lo hospital 1st of January ba lo hospital sugbon mo gbe Olorun ga lati gbata tin wa sori oko yi Olorun fi tito bire han o fi tito bire han lori aye awon omo mi lori oko mi lori idile mi lori ise mi e ba mi yin Olorun logo e ba mi so pe Jesu o se Jesu o se Jesu o se Amen. Our mom is appreciating God for what God did in her life, in the family. Even she has this problem, devil wants to separate her and the husband,
But through the prayer of our Father and the Lord and the assignment given to her, God settled her case. Your case is settled. Praise the Lord. Praise the living Jesus. Ejo mo le ri meta lati je ni wa jo lorun omo ogun ni ijejo ti awa si isoji bi ta wa si ipade nbi baba so fun abi ka ma gbadura ta ba fe sun ka ma gbadura ka ma fogun awon ogun ta ri ka ma fi bu pe ti gba ta ma sun jo yen mo ta fi mo gbadura yen pe ti gba to di oru mo kan mu si kan lowo le ipule ni mo mi ba ni yawo ba npe mi pe daddy e wa e wa wo omo imo lomo wo ni omo mo ta bele sin da ko won ngba mo da ko lori mewa mo na omo wa le yen mba fi nkan ti mo se le bi mo se mo bayi mo kan ro omo yen ti mo yen to bi omo odun meje won ti be wu lorun e kin lo de mo fe gbo omo yen bayi omo yen gbo na koja ta lo so mo bayi mba gbe omo yen ewo omo ba mi mu omi alayo nbe won ni kan to ku lo omo kan ti mu ni ti mu na mo ti so bi pe omi ike so mi mu mu o wa fun omi iwosan ni kete pe e kan ma mu omi amu wa nbe omi pe wo ta wa na ba ri ora yen won ni ora yen na ni mo ba ri die nu e mba kan sowo mba fi gbe omo yen mara ba omo yen gbona so mo da se gbe mara ba ara omo yen kan wa le ni mo ba gbe omo yen le pe ko mo lo bi mo se gbe omo yen le se bayi won kan de ni odidi mo lu e kan na gbe wa na ba de eh odo e na gbe omo yen wa awon ti ya le ifa se kini kan won ori nbe awon ti ya le kini kan won ori nbe so odo e na wa gbe omo yen wa iwo omo yen kire po rire ni kan ba danu mo amọ kan nu omo ni iya lagbaja ko da mi lohun iya la ko da mi lohun ikan ba dan kan ni ke se ju e omo le wa ni e ja lo bo omo le wa mo wa fe so fun wi pe e wa ma lo si odo mo da okan to so fun pe je ki won lo bi mo se ta ji ni e so elekeji nto e gangan na ni mo kan to sun ni mo kan gbe iro yen o ju iro pump lo mo kan gbo gba o leti mi so okan mi wa debi pe mi gan o te ba kun wa laye mo bo wa de kan mo wa ri pe mo mi de mo laju mo wa bi madam to wa legbe pe o gbo ro nkan to dun ni yen lo mo gbo nkan kan ah to dun to o lo mo gbo so nti mo wa ri ni pe mo wa so fun yawo mi da ba mi gbe bible mi lo gbe bible fun mi bi mo so pe ni oruko jesu imole kan tan ni ohun ti maa ri ni pe mo kan ri alabaun won wo lasan pupa bayi so o wa fe mo sa lo bo se n goke bẹẹ ni jabo bo se pe o bẹẹ ni gbele mi naa mu gbogbo ti n ba ri mo sa nle mo mo nle mo nigba ti mo kan maa ri baba kankan gba eyin le bayi bo se ni ko mo sa lo bayi okan ra lu okan wonu baba yen ni mo tun se taji niyen so eleketa ijo yen na the same thing nigba ti mo tun sun ah na ba ni oro bobo yi tiẹ ti wa su awon o gbogbo nkan táwọn bá ti ń ṣe bọ́bá ẹ̀ lọ́mọ ń dàbà kí náà lè ṣe fún náà ní ọba ṣe mítìnì bẹ́ẹ̀ bí èmi kàn kọjá bọ̀ ni wọ́n bá ní ẹkú dúró wọ́n ní ẹ̀lẹ́ o ewo lè wá ṣe ń bí wọ́n lè wo lọ́kàn bẹ́ẹ̀ ewo làwọn pí ọ̀ sí mo ní àtẹ́ ìbá pè mí sí mo ní kí n sọ ọ̀rọ̀ jésù fún ni o pé kẹ́ gba jésù ní olùgbàlà yẹn nìkan bá nàkan ni mi ò ti sọ fún ẹ ọmọ ọmọ lẹ wà nìyẹn bó ṣe máa ń ṣe nìyẹn bí mo tàjú nìyẹn mo ṣàdúpẹ́ lọ́dọ̀ lọ wípé gbogbo agbára wọn lórí mi ọlọ́run gbogbo agbára èso borí mi àti èmi àtọmọ ẹ bá mi sọ pé jésù sílẹ̀ mẹ́ta jésù ṣe ẹ jà pàtó fún jésù náà yìí o amen. Our father had three dreams in the same day after the prayer exercise. Firstly, he saw in a dream that a child was so hot, he was sick, and he requested for prayer water, and the last one was used by somebody. And she told them in the dream that this prayer water is for healing and deliverance, not for drinking just for fun of it. And he used just the drop from the nylon on the body of the baby, and the child received healing. And after that, some set of people came to fight him, that why should you work on the child? And then after that, we cannot attack you, we're going to attack your pastor. And after that, he had another dream again. He had a sound of bomb in his ear in the same dream. He called the wife, and the wife said, I did not hear anything. By the time he prayed, the room was illuminated, and he saw a tortoise tied in a red cloth. And after praying, the tortoise could not move. But somebody was passing behind the room, and the tortoise entered into the person, and he woke up. The last one, he had another dream that people are meeting because of him,
to destroy him. By the time he went there, he also preached to them. After preaching to them, he woke up and he received his what? Deliverance. You shall receive your own deliverance today. Praise the Lord. Mo dupe lowo Olorun fun nkan to Oluwa se logun ile jojo. Mo dupe lowo mo pọ Olorun ba mi pa na. Mo de tutu pe lowo Olorun lori aye omo mi obirin bi pe iko ojiji o re kuro lori e. Mo dupe lowo Olorun fun iye aye temi na wo pe ogun aisan tru omi alayo fun omo mi atemi na Oluwa ba mi segun. Praise the living Jesus. Hallelujah. Amen. E ja pato tuta fun baba yi o. Amen. Our mother is appreciating God that God saved the family and her from a fire outbreak. And secondly, God healed her children and God gave her victory all around. You shall receive your own victory today in Jesus' name. Praise God. I really want to thank God for his grace and mercy upon my life. I thank him for seeing me through my undergraduate days and also helping me to complete my NYC. I thank God for safe journey to and fro during my service. And also for successful completion of it. Praise the Lord. Any to call Olorun fure tula shenai pe Oluwa o ran won lowo o fun Olorun fe lati sasori ni lewe awon ati isise sin ilu ta won ti lo se Oluwa daabobo awon o je ka won se layo o mo won sasori gbogbo awon mo wa loruko Jesu won o saseyori. Do not
Olorun wa le gba o. Oro didun lori le aye, oro didun beni otore. Oro didun ni eso fugogo araye pe Olorun wa le gba o. On our heads. Okay. Amen. Amen. Let's rise on our feet. We want to bless God once again for giving us another opportunity this day to gather together in His presence, being the last Thursday revival hour this month, the month of March. Year 2014. You remember God has promised good concerning you this very month, the month of March, year 2014. Isn't it? And by His grace, God has confirmed His word with signs and wonders. Isn't it? Testimony abound concerning what God has been doing in the life of His people, both physically, spiritually, and in all areas, in all facets of life. Men and women, young and old, both members and visitors, God has been doing wonders. And it is God that is doing it. Not any mortal man. Because no man, no mortal man is worthy to share His glory with Him. Nobody can say, well, I am this, I'm the one that is doing it, it's because of me. No. As a man, we are just
His vessel. A kan je ohun elo ni. It's an instrument in his hand. A je ohun elo ni owo re. All we need to do is to cooperate with him whatever he's leading us to do by his spirit. Ohun ko nti o ba ni ka se ni o kan ni pe ki a jo wara wa fun ki a fowo so po pelu re ninu emi. If he had not promised to do it. Ti ko ba se leri lati se. No man can force him to do it. Ko si eniyan to le kon nipa lati se leyi. Isn't it? Be ni abi be ko. Pardon? Are you to emphasize on a particular subject? It's unfortunate not everybody understands that this particular subject I want to talk about. There is difference. When God says, this is what I want to do in your life. Or in your family, in your ministry, in your work, or in any particular area of your life at a particular point in time. Nigba to Olorun ba ko ti mo fe se ninu aye re leleyi ninu ebi re ninu oko re niru akoko pataki bayi. Or when you decided to discover yourself, well, I am in need. I need to seek the face of God for this particular area. And this is the challenge to her. I started to tell God, say, Lord, I need this, I need that. Our God is sovereign. He can do it and he may not do it, isn't it? Yes. I can't hear you. Nigba ti ba to Olorun lo wipe ti ari ara wa ti awo wipe a n koju awon ipenija kan nitori idi eyi mo ni lati to Olorun lo ninu adura ki mere ti ni bere leyi tabi to hun Olorun le se o si le ma le se o se se ko se le le se kini le le ma abe ko o se se ko se he may do it or he may not do it. Se ko yato si pe Oluwa so pe o fe se nkan ba. It's different from when God say I want to do this. Abeko. There's difference. Iyato wa. There's wide difference between the two. Iyato to gboro wa laarin mejeji. But in our own case. Sugbon nipa ti wa. We are so privileged. A ni ori ofe lopolopo. We are so opportune. A ni anfani lopolopo. Saying. Wi pe. My son. Omo mi obirin. My sons. Omo eyin omo mi obirin. My daughters. Eyin omo mi obirin. My children. Eyin omo mi. This is what I want to do in your life. Ohun ti mo fe se ninu aye yin leleyi. Take time to seek my face and call upon me and I will surely do it. E wa aye lati wa oju mi ki esi kepe mi emi yo si se dandan. And our God is a covenant keeping God. Olorun wa ti je Olorun ti pa majemu mo. He is ever faithful to his word. O je olotito si oro re. His word is yea and amen. Oro re be ni ami. He says in his word. O so ninu oro re pe. Let all men be a liar. E je ki gbogbo awon eniyan ki won je eke. But God is faithful. Sugbon Olorun wa je olotito si be. Isn't it? Be ni abi be ko. And what gladdened my heart this day is this. Ohun ti o dun mo mi ninu oni ni eleyi. God has spoken. Oluwa ti soro. And he has been confirming his word in our life, in our midst, in our family, in our ministry, in our work, in our business, in every facet of our life with signs and wonders, isn't it? Oluwa ti soro. I can't hear you. O si ti nu oro re se ninu aye wa, ninu ona wa, ninu dile wa, ni gbogbo ona wa gbogbo be ni abi be ko. Not every one of them come forward to testify openly. Some people, for one reason or the other, they cannot come out openly to testify, but they do share their own privately, and when you listen to this testimony, you will marvel. Ki se gbogbo awon eniyan ni won le wa sita gbangba lati wa jeri sugbon opolopo ni won jeri won ni ikoko nigba te ba si teti si gbogbo awon eri won yi e ri pe iyanu ni. And who is doing it? Ta odo ani eni na ti o se. I can't hear you. Monita lo n se. Who is doing it? No prophet. Ki se woli rara. No apostle. Ki se apostle no rara. No pastor. Ki se iranse Olorun rara. Or whoever he or she may call it, can do it, but God of heaven. Let's appreciate him. Let's appreciate him. Tabamo ipe Olorun se je ka dupe je ka bi. He truly, you know, that is the one that is doing it. Let us appreciate him. Olorun ni gbogbo ope, Olorun ni gbogbo iyin. He owes all the praise and thanksgiving. No man can share his glory with him. Ko si eniyan to le ba kun ninu ogo re. Let's appreciate him. E je ka fi mole wa won si. O se leri, o si mu leri ise. He promised and he fulfilled his promises. Let's appreciate him. Let's appreciate him. E je ka fi mole wa won si. Olorun to se ileri to si mu ileri ise. He promised and fulfilled his promises. He's a covenant keeping God.
himself in our midst as a pre-answering God. Ni gbogbo igba lo nje ara re gege bi Olorun tin gbo won adura. Let's appreciate him. Eye ka fi mole wa han si. Olorun se ki se eniyan. He is the one that is doing it, not any mortal man. Ko si eyan kan to le se. No mortal man can do it. Ko si alagbara kan labe orun to le se. There is no one powerful under heaven that can do it. Except God. Olorun ni ko soso ni. Bẹ́ẹ̀ni. Let's appreciate him. Eye ka fi mole han si. Let's give all glory to him. Eye ka fi gbogbo ogo fun. All glory, honor belong to him. Gbogbo ogo ola o je ti re. Oh yeah. Bẹ́ẹ̀ni. All power belong to God. Olorun lo ni gbogbo agbara. Oh yes, oh yes. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Let's appreciate him. Ẹ jẹ́ ká fi mọ̀lẹ́ wa. Let's appreciate him, our Lord. Ẹ jẹ́ ká fi mọ̀lẹ́ sí nínú ayé wa. Bẹ́ẹ̀ni. Thank you, Holy Ghost. Thank you, Holy Ghost. Ẹ̀mí mímọ́ ṣe. Thank you, Holy Ghost. Ẹ̀mí mímọ́ ṣe. Thank you, Holy Ghost. Ẹ̀mí mímọ́ ṣe. Rakuri kasairi kahori kasiri katubas. Ereke puri kasiri kahara basira. Thank you, Jesus. Jésù ó ṣe. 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 Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. All power belong to God. Gbogbo agbára jẹ́ ti Ọlọ́run. All power belong to him. Gbogbo agbára jẹ́ ti rẹ̀. Bẹ́ẹ̀ni. Rakuri kasiri kasoba koro kasidaba. Ereke puri kasiri kasidaba. Bẹ́ẹ̀ni. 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 Rakuri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Rakuri kasiri kabu. Bẹ́ẹ̀ni. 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 Hey, Jesus' name we pray. Amen. Do you know the beauty of it? Ǹjẹ́ mo èyí tó bí léwájú nínú rẹ̀. Which I really appreciate. Èyí tí mo kọ́ kìkì rẹ̀. There are some cases. Àwọn nǹkan mi wà. Which I have witnessed very well. Èyí tí mo ti ní ìrírí rẹ̀ lọ́pọ̀lọpọ̀. And which a lot of people can testify to. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn yan gan tí wọ́n lè jẹ́rìí sí. There are some places. Àwọn ibòmíràn wà. There are some places. Àwọn ibòmíràn wà. They will say, well, this month. Wọ́n sọ pé ní oṣù yìí. Or this particular week. Ní ọ̀sẹ̀ yìí. Or this particular day. Àbí ní ọjọ́ yìí gan. Or this particular year. Àti ní ọdún yìí gan. God want to do wonders. Olúwa fẹ́ ṣe ìyanu. He want to do this, want to do that. Ó fẹ́ ṣe eléyìí, ó fẹ́ ṣe tọ̀hún. But the condition is. Ṣùgbọ́n àwọn àmúyẹ tó ti bẹ̀rẹ̀ dì náà léléyìí. If you need to offer. Fat envelope, envelope, fat one. Elilo lati mu. Ọrẹ to tobi, ọrẹ to tobi elilo lati mu wa. And the more you do it, the more you receive. Bí ẹ bá ṣe ń ṣe léyìn tó bẹ́ẹ̀ náà ni yóò máa pọ̀ sí. Then we say, Ẹ wá sọ pé, Okay. With this condition attached to it. Pẹ̀lú àwọn àmúyẹ tí a fi tì yìí. Some people may not afford and therefore they will just draw back. Well, say God, you say you need money, but I don't get money now. What do I do? Which means I'm not qualified. Okay, well, God, so which means you have rejected me. And these people, they will begin to wonder, why is God so wicked like this? After all, he knows that I've been jobless all these years and he can't do something about this. And what happened? This will be a stumbling block to many people. But to God be glory by his grace. He has never told me that this month, if you don't get money, make you no bother yourself to come. He has been doing wonder in the life of those people who cannot even afford transport fares and now sharing their testimony. What
What a good God. Ari pe Olorun yi ojo Olorun ti o dara ni awon obimiran won so pe looto Olorun fe se iyanu pupo pupo ni odun yi abi ni osu yi o sugbon e gboro mu ore nla wa awon eyan kan si wa wo pe ah awon ti je pe emi ti Oluwa se o tumo si bi pe lai ni owo mi o ni se iyanu bayi ninu aye mi to si mo bi pe ko si owo lowo mi ko si ise fun opolopo odun erewesa wa mu won lati to Olorun sugbon ni ihin yi Oluwa ti ba mi so bi pe eniken ti o ba ni owo ko ma wa si waju ohun tabi ohun ni se iyanu ninu re even gan awon ti je pe won o ni owo lati wo moto wa ti won si wa Oluwa n se iyanu ninu aye won. Amen. Amen. And this is a confirmation that if you demand not the lady, God is no respecter of man. Oh no, he showed you shadow any can rara. He loves us equally, that is both Shirish and pure, they are the same before him. Oh, fair wa back on all. Oh no, I line back on your fair wa. He said, oh, we pay. He promised. Oh, she dare. He wants to bless us. Oh, fair book of wa. He wants to meet with us. Oh, fair power pade. He wants to put an end to stagnation in our life. And oh. He wants us to move forward and without any condition attached to it except repentance from sin and which doesn't cause anybody anything. Oh, so fun wa pe o fe mu aye wa ti si waju o fe mu wa kuro ni igbe aye oju kan bi pe ko si no enikeni lo nko hun ohun ti o ni kan le wa don ni pe ironu ku wada ki a ti setan pelu re. Praise the Lord. Hallelujah. Does repentance cause you anything? Inje ironu ku wada na ni ohun ko hun bi. I can't hear you. Huh? What a great God. Olorun la. The Lord is good. Olorun wa dara. The Bible says, Bibeli wi pe, the Lord is good. Olorun wa dara. And his mercy endures forever. Anu re si wa ti si ayeraye. Let's praise the beauty of holiness. Let's praise him. Let's praise. Eje ka yin ni le wa ni ma. That's good. That's wonderful. Horika horika sairika sidaba. Eje purika sairika horika horika sidaba. Eje purika sairika horika horika sidaba. Purika, purika si. Ah, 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 purika, purika si. Thank you, Jesus. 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 That's wonderful. That's great. It's marvelous. It's marvelous. Oh yes. Purika purika sairika zuba kaba. Yereke purika sairika hurika shidaba. Yereke purika sirika shidaba. Yereke purika sairika haba sida. Yereke purika sirika shidaba. La purika sirika shidaba. Ereke purika sirika shidaba. Ereke purika sirika shidaba. Ereke purika sirika shidaba. Ereke purika sirika shidaba. La purika purika sirika shidaba. La purika sirika shidaba. Ereke purika sirika shidaba. Thank you, Holy Ghost. Thank you, Holy Ghost. Mimi Moshe. Thank you, Holy Ghost. Mimi Moshe. Thank you, Holy Ghost. Mimi Moshe. Thank you, Holy Ghost. Thank you, Holy Ghost. Mimi Moshe. Thank you, Holy Ghost. Mimi Moshe. Hey, Jesus, name we pray. Once again, it came to my mind that we should appreciate, him. Oh, what's the meaning of we pay? Can we move on? On a particular subject. Lordy, koko kong. Though some people may see it as irrelevant. Ah, one minute, the guy being called, you go check what's aki. But by His grace. She want to call you a fairy. Oh. Well, it is the grace of God anyway. Who give me the understanding concerning that area? We want to bless God. We want to thank God. We want to praise God.
concerning this our dear country Nigeria. Lori orilede wa yi Nigeria. I know that some people will see it's irrelevant. What concern Nigeria with what they are doing here now? Mo mo pe awon mi amalo pe kilo kan mi kon Nigeria ni ta wa yi. Praise the Lord. Hallelujah. As children of God. Gege bi omo Olorun. We are much more concerned than any other person. O kan waju awon miran lo. Even more than the president that is not born again. O kan waju are gan ti o ti di atun bi lo. Or the governor that not know God. Tabi gomina. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Because he has made his children, the believers in Christ, the followers of Christ, his watchmen. Nitori pe o ti se awon Christiani, awon onigbagbo, awon to ntele Christi gege bi oluso. Praise the Lord. Hallelujah. Awa omo re. We are his children. Awa omo loju re. We his children. Tanpe ni onigbagbo. Christian believers. O ti se wa ni. He has made us. Alore abeko. The watchmen. Abeko. Ohunkohun ti a ba ti ba baba wa so nipa torilede lo ma nse. Anything that we ask concerning God, concerning our father, concerning this nation, he will do it. And that is the benefit you receive from him. Eleyi wa ni awon anfani ti anje lati odo re. That is eleyi to tumo si wipe if there is problem in the nation, ti wahala ba wa ni orilede, and we cry unto him for peace, ti a si kigbe to fun alafia, he is bound to listen to us according to his word. O seto lati tesi wa gege bi oro re. And therefore, nitori idi eyi, if you understand what I'm trying to say, ti oye ohun ti mo so bayi o, we need to bless him for relevant peace and tranquility, for his relevant peace and quality in this nation. Because if not for that, if there is crisis outside, boya won OPC to ti gbode gan parapara se o wa so pe o nbo on church tabi awon boko ara gbagbagba to ti we won ti de ko kila fe se oni konikaluku gbele se a to ko fe lo church even go around here in Lagos state, which means you not be able to come. He is the one ohun eni na that is behind all these things. So ja lati leyan gbogbo yi, he is the one that is watching over his people in this nation. Oh no, nani no, ti o nso awon eniyan re ni orilede yi. Isn't it? And therefore, let's bless him. Let's bless him. Nitori ye ka fi dukun fun. Let's bless him for that. Let's bless him for that. Dukun fun eleyi. O no faye gbagba ni orilede Nigeria. God, no us here in Nigeria. Ti ogun konile ogbele ti o fi sele. He did not allow any war say at home to happen. Think of if there is coffee in this nation, we will not be able to, you will not be present this morning. Oh yes. If there is coffee in this nation, you will not be here this morning. Oh yes. We need to appreciate him. We need to appreciate him. Thank you, Jesus. Yes, Oshé. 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 Rakuri kasiri kasiri kasidaba. Rakuri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. In Jesus' name we pray. Amen. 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 Let's be seated. E je ki a joko. And take up your Bible. Ki o si gbe Bible re lowo re. Let's open our Bible to the second book of Moses called Exodus chapter 14. The book of Exodus, chapter 14. And let's begin to read from verse 14. I mean, verse 13.
And Moses said to the people, "Do not be afraid. Stand still and see the salvation of the Lord, which he will accomplish for you today. For the Egyptians whom you see today, ye shall see them no more forever." Amen. Amen. Say amen to that. Amen. I can't hear you. Amen. Who is he talking to? Talento Pastor. Who are those in the Egyptians? Pardon? The Egyptians are the enemy of God. And your enemies as well. As he was telling his people, the children of Israel, those days, say, "Look, see your pursuers, not your pursuers, stubborn pursuers. There are difference between the two. There are some enemy." After a little resistance, they will say, "Okay, motifele malo." Praise the Lord. There are some enemy when they follow you to a certain stage, they will turn back. But there are some stubborn pursuer, when they follow you, they will even tell you that nothing will happen. I normally fly in the afternoon. Look at me, I will kill you and kill your pastor. They are stubborn pursuer. Praise the Lord. Hallelujah. Even when some people are trying to appease to them, say, "What has he done for you? Yeah, oh share me, why share me? One law show I do and one affect me. One give me only feel. And they will say, "Well, instead, I feel it, Annie, I'm gonna my son, one or my dead body." Even when you go, kill on yeah. That's why you pay offer shaking, offer boy, joy, you quit. Olu I use share what I initiate. Amen. The Lord will destroy all your enemies. Amen. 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 Where are we? Nibola wa, nibola de. Okay. Verse 14 again. Ese carry la. No. 13b. "For the Egyptians whom you see today, you shall see them no more forever." Amen. Nitori awon ara Egypt ti eyin ri ni oni yi, eyin ki yo si tun ri won mo lai lai. Whom that passage is addressing? Pardon? It's specifically written for me. Emi tori temi no se ko. Emi omo re, emi omo re, omo le wa lo nba wi. Pe awon ota mi ti mo ri le ni wi pe kini o ni ri won. I will see them no more. Your stubborn pursuers. Awon ogun ale ni made yi re. The household wickedness. Awon ogun idile. Who are so bold? Ti won ni goya. Bold enough to follow you to this place. Ti won pelu igoya ti won tele ode wonu gbogbon yi. Sayin. Wi pe. Bolo tun lo. Where are you going? Say si entertain. Say si entertain. Ebi na mo nbe ma ni so. I know the place. I will follow you there. Let's go. Iwo na agba. You will see. You are the pastor. You and your pastor, I will squeeze you. You will see them no more. As the Lord lives, I say from today, you will see them no more. Amen. Amen. Let's go further. Waju. Verse 14. The Lord will fight for you. Amen. And ye shall hold your peace. Amen. I say the Lord will fight for you. Amen. And ye shall hold your peace. Amen. Where are we? Verse 16. Verse 15. And the Lord said to Moses,
Why do you cry to me? Tell the children of Israel to move forward. Oluwa si bi fun mo se pe e se ti won fi nke pe mi so fun omo Israeli ki won ki o se kini ki won ki o tesi waju. To do what? Tesi waju. To go forward. Ki won ki o tesi waju. Ha! Today. Loni. Whether the devil liked it or not. Bi esu fe bi o ba ko. Whether the household wickedness liked it or not. Bi ogun ile fe bi won ba ko. Ye shall go forward and ever be. I say, you will move forward. The Lord is good. His word is yea and amen. Verse 16. But lift off your rod and stretch out your hand over the sea and divide it, and the children of Israel shall go on dry ground to the midst of the sea. Verse 17. And I indeed will harden the heart of the Egyptians, and they shall follow them. I will gain honor over Pharaoh and over all this army, his chariots and his horsemen. Then the Egyptians shall know that I am the Lord, which I have gained honor for myself over Pharaoh, his chariots and his horsemen. Amen. Amen. Ṣùgbọ́n ìwọ gbé ọ̀pá rẹ sókè kí ìwọ kí o sì nawọ́ rẹ sí ojú òkun kí o sì ya méjì àwọn mẹ́sẹ̀rì yóò sì láàrin òkun náà kọjá ní ìyọ̀gbẹ ilẹ̀ àti èmi kíyèsí èmi ò mú ẹ̀yà wọn ará Egypt le wọn ó sì tẹ̀lé wọn a ó sì yìn mí lógo lórí Pharaoh àti lórí gbogbo ogun rẹ̀ àti lórí àwọn kẹ̀kẹ́ rẹ̀ àti lórí àwọn ẹlẹ́sìn rẹ̀ àwọn ará Egypt yóò sì mọ̀ pé èmi ni Olúwa nígbà tí mo bá gba ògo lórí Pharaoh lórí àwọn kẹ̀kẹ́ rẹ̀ àti lórí àwọn ẹlẹ́sìn rẹ̀. Amen. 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 Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Knowledge, I always emphasize that knowledge is power. Mo fẹ sọ fun wa pe imo je agbara. There are some cases where God will permit the enemy to be heady, to be stubborn, and keep on resisting, saying, "Well, she awe longba ah, gbogbo awe to ba mo ngba lo ma gba, gbogbo woli to ba mo ko lo tolo mo ro, wo atun aba mi nbe, ah amoto bia, why na this ni, he or she may keep on resisting." This thing is biblical. Not that, because some people say, "What if I do a young what I be in fact, she not to go to one listening. Why, and Tabati read me, I think I put it so many years because on a tobacco, I want to buy my lomato. I pray that the Lord, I mean, the enemy will not harden your heart in the name of Jesus. Amen. Mo gbadura pe osaki yo se yarele ni oruko Jesu tori pe awon igba mi wa to je pe Olorun ma fun omo fi aye gba awon ta ngba mi ki won soru kukun ki o dabe ni pe ogun na ko fe se. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. When the enemy appear to be stubborn, nigba ti awon ta ba fara han gege bi oto lori kukun, when the enemy appear to be heady, nigba ti won ba dabe ni pe ko to ba ya lori kukun sibe, when the enemy keep on boasting, resisting every effort, saying, "Well, as long as I live, you will not do this, you will not prosper, you will not move forward." Don't be discouraged nor depressed or whatever they say. It is because God has hardened his heart for total what?
total destruction. Nígbà tí àwọn ọ̀tá bá yọ lórí kunkun, tó jẹ́ pé ní gbogbo ọ̀nà tí ò ń gbà, ò ń bá wọn pàdé, wọ́n sọ fún wọn pé àwọn kì yóò lọ. Ìgbà míì wà tó jẹ́ pé Ọlọ́run máa ń fàyè gbà wọ́n kí wọ́n jẹ́ olórí kunkun síbẹ̀ nítorí ìdí kíni, nítorí pé ó fẹ́ pa wọn run pátápátá. Praise the Lord. Hallelujah. I can hear you. Hallelujah. It's biblical. Ó bá Bíbélì mu. It's scriptural. Ó bá Bíbélì mu. Many a times. Ní ọ̀pọ̀ ìgbà. It is the hand of God. Ọwọ́ Ọlọ́run ló wà níbẹ̀. Because I'm a living witness. Mo lè jẹ́ ẹlẹ́rìí àlàyé sí. There are some enemies. Àwọn ọ̀tá kan wà. After little resistance. Nígbà tí. After when you resist them. Nígbà tí o bá lé wọn tí wọ́n kọ̀ láti lọ. They may fall sick. Wọ́n lè ṣàìsàn díẹ̀. Hey, go and call your pastor, come and pray for me. I don't want to die. When is where? They will say, mo ṣe pẹpẹ lu ẹ ni. Ara mi ti le bayi. A tun dide. You not said that. Ṣé mo purọ? Mi o gbọ. I will start afresh with you. In order to win, total victory. Kí irú ẹni bẹ́ẹ̀ kó lè gba ìṣẹ́gun pátápátá. God will harden his heart. Olúwa wá sí láyàlé. You see, on my bed body. Yíká lẹ́yìn mi ni. Nílé ọkọ yìí. This your husband home. Ló ti máa bímọ. For you to give birth. Irọ́ kì í ṣojú mi o. Ṣojú mi. Over my dead baby. Over my dead baby, you cannot be a child. What do you do? Kí ni wàá wá ṣe? You don't need to be discouraged. O nílò láti jẹ́rìí ìjákulẹ̀. You don't need to be depressed. O gbọ́dọ̀ jẹ́ ká tẹ̀rí rẹ bá. You shouldn't give the enemy room to rejoice over you. O gbọ́dọ̀ fi àyè gba ọ̀tá láti máa ṣe àjọyọ̀ lórí rẹ. All you need to do is to do what? Tí o ní láti ṣe náà ni pé. To gather up your loins. Kí o mú ìgbàjá rẹ. Ọtún wọn mú agán. Ọtún wọn ṣe kí ni? Get yourself fully prepared. Which means. Eléyìí tó túmọ̀ sí wípé. God want to destroy the enemy. Olúwa fẹ́ pa gbogbo àwọn ọ̀tá yẹn, ó fẹ́ pa gbogbo wọn run ni. Because he knows their hearts. Torí pé ó mọ ọkàn wọn. He know that they will keep on resisting. Ó mọ̀ wípé kò sí gbogbo epo yẹn sa ipá tó ni wọn ò máa já okulẹ̀ sí. Praise the Lord. I want to tell you this. Mo fẹ́ sọ eléyìí fún ọ. If the host of Pharaoh. Kí àwọn ogun Pharaoh. Had met some resistance. Tí wọ́n bá ti bá àwọn ìdíwọ́ kan pàdé. And they have to go back. Tí wọ́n bá sì pẹ̀yìn dà. They have to retreat. Tí wọ́n bá ti gbọ́ bá pẹ̀yìn dà. They will go back and say, ó dàbí pé àwọn ará ẹgbẹ́ dàbí pé wọ́n fẹ́ lágbára dẹ́jú wa lọ. Ẹ̀jẹ̀ ká pọ̀ ẹ̀yọ́ ká ṣe kíni, ẹ̀yẹ́ ká lọ pe àwọn tó ṣe kíni. Tó tún ní ohun ìjà jù wá lọ ká ṣe kíni, ká wá pọ̀ṣù wọn torí pé kíni. Ṣebí àwọn díẹ̀ ni a pa gbogbo wọn. God knows their heart and therefore he decided to do that. To do a sort of baptism for them. Olúwa mọ ọkọ wọn. Baptism that will take them to where? I can't hear you. Where is that baptism taking them to? To hell. Olúwa ṣe ìrìbọmi fún wọn, ìrìbọmi tó mú wọn lọ sí ọ̀run àpáàdì. Pray the Lord. Hallelujah. Because of time. Nítorí àkókò wa. I believe you understand what I have time to say. Mo nígbàgbọ́ pé òye tí mo ń sọ yí ọ. Pardon? Today. Lónìí. The Lord will grant to us total victory over our enemies. Olúwa yóò fún wa ní ìṣẹ́gun pátápátá lórí àwọn ọ̀tá wa. You will rejoice over your enemy. Wà á yọ̀ lórí àwọn ọ̀tá rẹ. The Lord will cause you to laugh. Olúwa yóò pa ọ́ lẹ́rìn-ín. A popular adage says. Òwe kan tí ó gbajúgbajà sọ wípé. He that laughs laughs. Ẹni tó bá rẹ́rìn kẹ́yìn, ó ní ó rẹ́rìn tí ó dára jùlọ. I say, ye shall laugh in Jesus' name. Mo ní wàá rẹ́rìn ní orúkọ Jésù. But God demands something from me. Ṣùgbọ́n Olúwa ń bèrè ohun kan ní ọwọ́ mi. And from every one of us. Àti ní ọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Just a key. Kọ́kọ́rọ́ kan náà ni. Praise the Lord. Hallelujah. Quickly, let's open our Bible to Psalm 66. Ní kíákíá yíká ṣí Bélì wá sínú ìwé orin Dáfídì, orí kẹrin dín ní àádọ́rin. 66:18. Ẹsẹ̀ kejì dín ní ogún. If I regard iniquity in my heart, the Lord will not hear me. Yes. Tí èmi bá fààyè gba ẹ̀ṣẹ̀ ní ọkàn mi, Olúwa kì yóò gbóhùn mi. If I regard iniquity in my heart, the Lord will not hear. Bí èmi bá gba ẹ̀ṣẹ̀ lé àyà mi, Olúwa kì yóò gbóhùn mi.
let's confirm this also in the gospel, the New Testament, the gospel according to St. John chapter 9. Because of time. Let's join it together. Chapter 9, verse 31. Now, we know that the God does not hear sinners, but if anyone is a worshiper of God and does his will, he hears him. Yes, ma'am. Amen. Amen. What does that mean? He expects everyone expecting victory today to do something. To do something. To free from sin. And that is the key. And there is nothing like little sin before God. Sin is sin. Like the Bible regard bitterness or malice in your heart as sin of murder. That is when you hate somebody. The Bible called that type of sin murder. That is, you have already murdered a person in your heart. And therefore, don't say, If you allow any if you allow any sin of hatred in your heart, it's just like a sin. The sin is just like a murderer. Pray the Lord. Hallelujah. Because of time. Nitori akoko wa. Don't deceive yourself. Ma se tun ara re je. Go before the Lord. Lo si waju Olorun. Pour your heart unto him. Tu okan re paya si. Say Lord. Pe Oluwa. This is the area the devil has been cheating me. Awon ona ti esu tin gba lati re mi je ni eleyi. Besetting sin in my heart, in my life. Awon ese akuguda ninu aye mi. Hatred. Ikorira. Bitterness. Ikoru okan. Malice. By biting. Kama sore yin. Odi. Tebiani. And so on since little sin. Awon ese to ka si won yen. Awon ese to run lati da. O n de na nipa be. Nigba ti Olorun ba fe ja fun e. To ba ti ri ese yen kijo kini. Angeli to ran aya se kini. Aya pada pe. Ah ah. You are the one that be hindering yourself many a times. You are the enemy of self. You are the enemy of yourself. Today, God wants us to confess every nonsense in our life and do what? And forsake it. Because the Bible says, he that confesses a sin shall not prosper, but he that confesses and forsakes shall receive mercy. Today, he has told me, praise the Lord. Hallelujah. He has told me, he promised me that he will have mercy on as many as are ready and fight for them and grant to them total victory over their enemy. Are you ready? That is just the condition. Yes. To qualify. In fact, church ke Fatima call eleyi ti mo fa won pastor tori na so fun ba me so pastor so fun pe mo ti de ah ko si nkan to jo be
Nothing of such. Rise on your feet. Rise on your feet. Rise on your feet. Go before the Lord. Don't cover your sin at all. Don't cover your sin. Don't allow the devil to cheat you. Confess every known sin in your life. And depart from iniquity. Talk to him. Talk to him right now. Rakurika seko sokurika shidaba. Yereke purika sirika horka purika sirika sidaba. Kurika siriko horka harka shida. Aha. Benny. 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 Purika siriko horka purika sirika subaka. Rakurika seko subaka harka shida. Please don't cover your sin. I beseech mercy of God. Don't cover your sin. I beseech mercy of God. Mo fi yọnu Olorun be o ma bu esere mole. Mo be o ma se bu esere mole rara. The sin of adultery, fornication, stealing, and all sorts of manipulation is a serious sin before God. And it's a hindrance. And it's a hindrance. Eshagbere, panshaga, oru awon ese be, o je idiwo niwaju Olorun. Idena ni, idena ni. O je idena niwaju Olorun. Urka sirika harka sirika sideba. Ereke purika sirika sideba. Aha. Beni. Horika korika siko sorika shida. What about the sin of lust? Lust in the heart. It's a serious sin. It could hinder your miracle. Your prayer and your deliverance. Your blessing. I believe, Master God, don't cover up. Don't cover up at all. You can cover up before God. No. Rakurika Sirico, Horka Sirica, Horka Shidaba, Horka Siri. You are not faithful in your payment of tithe and offering. Ah, it's a serious sin. It's a serious sin. Oh, John, not to tell you, sister, I never want your Oh, it's your like Barra. The devil will be accusing you when you pray. Whenever you come before him, the Lord will be will begin to accuse you. The sin of defaulting in tithes. Don't be a tithe defaulter. Jesus' name we pray. Amen. All eyes closed. As many as are ready to give their life unto Christ. Some people only come for miracle. And the pastor will say, okay, you come for miracle. That's good. I am a miracle worker. I'm the one that's praying for Jonathan. I'm the one that's praying for Shashola. And this and that. You will receive all your miracles too. There is nothing like that. Such a pastor is not telling you the truth. You must be ready to give your life to Christ. And that is the condition. That is the basic. You need to give your life to Christ. And as well, repent from every no sin in your life. Those that are here this morning. And they are ready to give their life to Christ. And those that are ready to repent from every known sin in their life. Just raise up your hand. We want to pray together. You may not have another opportunity tomorrow. Or day after.
tàbí ní ọjọ́ mi. Today may be your last opportunity. Òní lè jẹ́ àǹfààní tí ó kẹ́yìn nínú ayé rẹ. I'm not cursing you. Kì í ṣe pé mò ń gégùn fún ọ. But it happens at times. Ṣùgbọ́n nígbà míì ó máa ń ṣẹlẹ̀. For your own good. Fún ìṣerere rẹ ni. Wherever you are. Níbikíbi tí o bá wà. You are ready to give your life to him. Tí o bá ṣetán láti fi ayé rẹ fún. You want to give your life to Christ. O fẹ́ fi ayé rẹ fún Kristi. And those that are ready to repent from every known sin in their life. Àwọn tí wọ́n ṣetán láti ronúkúwàdà kúrò ní gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n mọ̀ nínú ayé wọn. Raise up your hand, want to pray together. Ẹgbẹ́ ọwọ́ yín sókè, a fẹ́ gbàdúrà papọ̀. Because today is your day of salvation. Torí pé òní jẹ́ ọjọ́ ìgbàlà rẹ. Don't harden your heart. Má ṣe sí ọkàn rẹ le. Today is your day. Òní ni ọjọ́ rẹ. A day of mercy. Ọjọ́ àánú. The grace of God is waiting for you right now. Oore ọ̀fẹ́ Ọlọ́run ó ń dúró de ọba yìí. Oore ka siri ka siri ko so pẹkuru ka ṣídàbà. Rakuri ka siri ko so oore ka ṣídì ka soko ba kara ka ṣídàbà. Rakuri ka siri ko soko ba kara ka ṣídàbà. In Jesus' name we pray. Amen. Before we pray, if you look at the book of John, chapter 11. Dúró àti ọba wèwe Johannu orí kọkànlá. Verse 39. Ẹsẹ̀ kọkànlá ní ogójì. He said, take ye away the stone. Ó ní ẹyin òkúta náà kúrò. That's when Lazarus was in the grave. Ìyẹn ni nígbà tí Lázaro tó wà nínú ipò òkú. And today. Lónìí. Enemies have buried you. Àwọn ọ̀tá ti sin ọ. In that grave of poverty. Nínú kòtò àìní. That grave of failure. Nínú kòtò ìjákulẹ̀. Disappointment. Ìjákulẹ̀. Lack of peace in the family. Àìní àlàáfíà nínú ẹbí. And the devil is so wicked. Èṣù sì jẹ́ ẹni tí ó burú lọ́pọ̀lọpọ̀. He now put that stone. Ó wá yí òkúta lé. Stone of sin. Òkúta ẹ̀ṣẹ̀. So that you will not be able to come out. Kí o má lè jáde. That is what our Father and the Lord is telling you this morning. Ohun tí bàbá wa nínú Olúwa ń sọ fún ọ ní òwúrọ̀ yìí ni eléyìí. Jesus Christ said. Jésù Olúwa wípé. Take ye away the stone. Ẹ yí òkúta náà kúrò. Jesus can move away the stone by himself. Jésù Olúwa lè yí òkúta yìí kúrò nípasẹ̀ ara rẹ̀. But he told them to remove the stone by themselves. Ṣùgbọ́n ó sọ fún wọn pé fúnra wọn ni kí wọ́n yí kúrò. So it is by yourself that you will remove that stone this morning. Nípasẹ̀ ara rẹ ni wàá yí òkúta yìí kúrò. So that you can come out of that grave where you are. Kí o lè kúrò nínú sàárẹ̀ tí o wà yìí. Sin. Ẹ̀ṣẹ̀. Is that stone. Òun náà ni òkúta yìí. Remove them now. Mu kúrò lọ́yìí. As you are raising up your hands. Bí o ṣe ń nawọ́ rẹ̀ sókè. Just remove those stones. Rí wípé o mú àwọn òkúta yìí kúrò. Start confessing your sins. Kí o bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. It's your Lord and your Savior. Òun ni Olúwa àti Olùgbàlà rẹ. That's the first miracle in your life today. Ìyanu àkọ́kọ́ nínú ayé rẹ ni eléyìí. And when you do it today. Nígbà tí o bá ṣe eléyìí lónìí. Don't come next week and say, well, next Thursday we are going to confess again. Má ṣe wá ní ọ̀sẹ̀ tó ń bẹ̀ kó tún wá máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ bákan náà. Such an individual will be deceiving himself or herself. Irúfẹ́ àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n tọ́ra wọn jẹ ni. Take ye away that stone. Yí òkúta yìí kúrò. Stone of malice. Òkúta odì. Stone of grudging. Òkúta odì yíyàn. Stone of anger in the heart. Òkúta ìbínú nínú ọkàn. Stone of lack of love for another human being. Òkúta ìnífẹ̀ẹ́ lòmíràn. Stone of drunkenness. Òkúta ìmọtípara. Stone of fighting. Òkúta ìjà. Adultery. Ìpàṣágà. Fornication. Àgbèrè. Idolatry. Ká máa ṣe òrìṣà. Take them away now. Mú wọn kúrò báyìí. So that when the man of God will pray for you. Nígbà tí ìránṣẹ́ Ọlọ́run yóò bá wá gbàdúrà fún ọ. You will come out of that grave. Wàá lè jáde kúrò nínú sàárẹ̀ yìí. Start confessing them. Bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ. Confess them. Jẹ́wọ́ rẹ̀. Confess them. Jẹ́wọ́ rẹ̀. Confess them. Jẹ́wọ́ rẹ̀. In Jesus' name we pray. Heavenly Father, we thank you this morning. These are your children that have wandered away from you. And they have come home this morning. They have repented of their sins. They have confessed them and repented of them. And they are now saying you should have mercy upon them. Lord, this morning I pray, all the sins they have confessed, let them be pardoned of them all in Jesus' name. Amen. You said they should take away ye the stone. And they have taken away that stone. Father, in whatever grave they find themselves this morning, as you raise up Lazarus, let them be raised up and bring them out in Jesus' name. Amen. Our Father, let their name be written in your book in heaven. Amen.
so that they can be entitled to all the blessings that they are coming for on this mountain in Jesus' name. Thank you, Jesus. Jesus' name I pray. Amen. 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 Rise on your feet. We want to pray concerning that passage of scripture which promises us that whatever the circumstance, whatever the case may be, no matter the threat of the enemy, that we should do what? We should move forward. That is the victory the children of Israel received. That passage, he said, we should claim it for ourselves, and he will confirm it. In that passage, awon bi ti aka yen chapter 14 and 15 e ri pe ogun t'Olorun se fun awon omo Israeli isegun ti won ni wi pe kini pe ki awa na claim fun ara wa abi ko wa fun e. Because I read the particular passage there, I just saw my name there. I said, eh, so this is for me. I don't know whether you say your name. Pardon? Oh, oruko en be. Oruko mi gadagba gadagba nbe. They wrote my name with my name. I saw my name there. Oluwa se talk. Praise the Lord. Hallelujah. Another key is this. Don't see your enemy as unconquerable giant and see yourself as a grasshopper. That is a problem. Elumina bo so pe a ba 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 ni a eni esa wi pe awon ta yen le fat woni ajeranjegun ni wi pe ko seni to le koju e wi pe asama this is loruko Jesus iye onira. Amen. Woni iye onira. In their presence. Pray the Lord. His words is, right, call upon me, and I will answer thee, and show thee great and mighty things which thou knowest not. That is Jeremiah chapter 33, verse 3. Another passage says, ask, it shall receive, seek it, afan. He that asketh, receiveth. Another passage says, call unto me in the day of trouble, and I shall deliver thee, and he shall glorify me. Is that passage not for you? Is that promise not for you? Concerning the areas where the enemy has been, you felt the threat of the enemy have been saying all these years, saying no, on my dead body, on a dead body that will prosper, on my dead body that will get a job, in a dead body that will receive your child, it's on a dead body that you make it in life, and so on and so forth. This stubborn pursuit today, God wants to grant to us total victory, and also grant them total destruction. You want to finish them. According to that passage, begin to call God. Begin to call upon Him. Begin to call Him. Say, Lord, today is my day of victory. And a day of total destruction. I'm declaring a total destruction to my enemies. Total destruction over my stubborn pursuers. Total destruction over my stubborn pursuers. Your stubborn pursuers. Your stubborn pursuers. He wants to declare total destruction over them. Don't have mercy over them at all. Masha anu fun won rara o. Masha anu fun won o. Masha anu fun won o. Tori pe won o sanu e. Iwo na masha anu won o. Masha anu won o. Don't have mercy over them at all. Total vision. Total
destruction. Total destruction. Total destruction. Over your enemy. Total destruction. Total, total destruction. Mama lanu go gbadua. Open your mouth and pray. Nitori awon omo re. Because of your children. To ba ni isegun. If you don't have victory. Awon omo e na won tun je ninu iya yen. They will suffer. Ah. Horika horika sirika sidaba. Ereke purika sairika haba sidaba. Ereke purika sirika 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 Abubaka. Ereke purika sirika sidaba. Rakorika sirika sidaba. Ereke purika sirika sidaba. Rakuri sahirika haba. Ereke purika sirika sidaba. Ereke purika sirika sidaba. Ereke purika sirika sidaba. Rakuri pahirika sidaba. Ereke purika sirika sidaba. Ereke purika sirika sidaba. Rakurika purika sidaba. Ereke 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 purika sidaba. Rakuri pahirika sidaba. Ereke purika sidaba. Ereke purika sirika sidaba. Ereke puri sahirika ba. Ereke purika sirika sidaba. Rakurika purika sidaba. Ereke purika sidaba. Ereke purika sirika sidaba. Rakuri pahirika sidaba. Ereke purika sirika sidaba. Ereke puri sahirika haba. Ereke purika sidaba. Ereke purika sidaba. Ereke purika sirika ba. Ereke purika sidaba. Rakuri kasirika sida. Ereke puri kasirika sida. Rakuri pahirika sida. Ereke puri kasirika sida ba. Ereke puri kasida ba. Ereke puri kasida ba. Ereke puri kasida ba. Rakuri kasirika sida ba. Ereke puri kasida ba. Ereke puri kasida ba. Ereke puri kasida ba. Rakuri kasida ba. Ereke puri kasida ba. Ereke puri kasirika sida ba. Rakuri pahirika sida ba. Ereke puri sahirika sida. Rakuba sahira pahirika ba. Rakurika sida. Ereke puri kasida ba. Ereke puri kasida ba. Ereke puri kasidika ba. Ereke puri kasidika ba. Ereke puri kasida ba. Ereke puri kasida ba. Ereke puri sahirika haba. Rakuba sahirika sida ba. Ereke puri kasidika sida. Sahirika haba. Ereke puri kasida ba. Ereke puri sahirika ba. Ereke puri kasida ba. Rakuba sahirika haba. Ereke puri kasirika sida ba. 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 Rakuba sahirika zi. In Jesus name we pray. Amen. If you are not serious with this prayer, ti o ba mo adura yin lokokodun. If you are not serious in this ministration, ti o ba mo ise ranse yin lokokodun. If you are not serious with today's service, ti o ba mo ise toni lokokodun. I will see you as wicked. Ma ri o gege bi eniyan boboro. Maybe because you have some changes. Boya tori oni isire lo kan lapo re. Eh, I say yes, I'm you need your prayer quickly come. You now say I don't even need any prayer any longer. What about your children? Awon omo re nko. And your children children. Aba won omo omo re. Gbogbo awon ile to fi sile. Even the people you left at home. Awon ota yen wo. The enemies they are watching. Pray the Lord. Hallelujah. As a minister of God. Gege bi ranse Olorun. So many experiences. Opolopo iriri ni. Some people. Awon kan. My father died suddenly. Wa mi pe baba mi ku lojiji. Soon after. Laipe. My mother died as well. Mama na tun ku lojiji. And we are 9 in number. Awon mesan ni de ni wa. And in fact, only 2 remain now. Ni mi bayi lowo lowo eyan meji pere loku. Awon ma yin won ma fi ese pe ni won ma ba fi ese pe. Even your children will be cursing you. Why? Kinidi. When you have the opportunity. Ni igba to ni anfani. They ask you to pray. Toni ko gbadura. There is seat in your church. I can't pray in that condition. Ah, I better I will be tired. You may only gbadura. Ah!
anyway, oti nkan ti mo se a ti yi esa. What I'm saying, you will have to pray. If you fail to pray, ko ni segun and have victory. Awon omo ogun yen a tun wa continue pelu awon omo. And the battle will continue with your children. Awon to finish e won tun ta awon omo e won tun ma mu oni kokan ni kokan ni kokan. Those that finish you, they will begin, they will start all over. Afi to ba feran omo e nikan loku. Afi to ba, unless you don't love your children. Aya fi to ba feran omo re nikan loku. Pray, say no, give me victory. Give my family victory. Give me victory. Give me with it. So that is what you my life. Pray, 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 pray. Pray, pray, pray. Pray, pray, pray. Aha. Rorika, porika, sairika, sidaba. Ereke, porika, sairika, sidaba. Aha. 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 Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri ka sairi kahoba. Ereke puri kasiri kasidaba. Ereke puri ka sairi kahaba. Ereke puri sahiri kaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri sahiri kaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. La puri kasiri kasidaba. Ereke puri kasiri kaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. La puri kapairi kasidaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kaba. Ereke puri kasiri kaba. Orika porika sairika subaka. Ereke puri kasirika sidaba. Ereke puri sahirika ha. Ereke puri sahirika haba. Ereke puri kasirika sidaba. Ereke puri ka sairika ha. Ereke puri kasida sairika haba. Ereke puri kasida shirika ha. Ereke puri kasidaba. Ereke puri kasirika ba. Ereke puri kasirika sidaba. Ereke puri kasirika sida. Ereke puri kasiri kasida. Ereke puri kasiri kasida ba. Ereke puri sahiri kahaba. Ereke puri sahiri kahaba. Ereke puri kasiri kasida ba. Ereke puri kasiri kasida. Ereke puri kasiri kasida. Rakuba kore kasida ba. Ereke puri kasiri kasida ba. Ereke puri kasida ha. Ereke puri kasida bu. Ereke puri kasiri kasida ba. Ereke puri kasiri kahaba. Ereke puri kasiri kasida ba. Ereke puri kasiri kasida. Ereke puri kasiri kaba. Orika puri kasiri kasida ba. Rakuri kasiri kasida ba. Rakuba rakori kapori kasida. Ereke puri kasiri kasida. Ereke puri kasiri kasida ba. Rakuba rakuri kasiri kasida. Hey, Jesus, name we pray. Amen. Amen. We want to pray again. If you care, he has promised. He cannot fail. He is the one that we should pray through. That he will give us victory. And declare total destruction over our enemies. So the boys in your court now. When I was very young, I just assumed maybe about
about 5 or 6 years old. Because I started school very late. Until about 10 years of age before I started. Pray the Lord. Hallelujah. So I assume that it must be around 5 or 6 years. That is my assumption. I know that I was very young then. Right in the daytime like this. Daytime like this. When I sleep, I will see a lot of enemy. But me over my life. And I will wake up. In the daytime like this, at time in the afternoon, I will be crying. Say, my father, see this enemy. They will say they cannot see them. You can't be. Please deliver me. They say, where are they? Where are they? Now, if you don't pray through, it is just the grace of God that sustained me, honestly. That right from a very tender age, I know that there are enemies. There are enemies. If you don't pray through, which means they will bounce over your children as well. And God will not be happy. And therefore, God says the Lord, my children, I want to fight for you as long as you are ready to flee from sin. Tell me right now that I should declare total destruction over your enemies. Cry unto me, and I will answer thee. Share the door for me. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Upa puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri sahiri kasidaba. La upa puri kasiri kasidaba. La puri kasiri kaba. Upa puri kasiri kasidaba. Hairi kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba. Rakuri kasiri kasidaba. Rakupa kore kasidaba. Ereke puri kasairi kasidaba. Rakupa kore kasidaba. Ereke puri kasiri kasidaba. Rakupa puri kapore kasidaba. Ereke puri kasiri kasidaba. Ereke puri kasiri kasidaba.
porika porika sairika sidaba ereke porika sairika ba lekuba lekuba kuba kuba lekuba kuba kuba sakaraba sida lekuba sairika haba kaba sida lekuba porika. Porika, porika, sairika sida. Ra porika, porika, sairika sida. Ereke porika sida. Hey, Jesus name we pray. Amen. I've seen a sign of victory. Motiri ami shagun. Without any prophecy or vision. Light and say so tele tabi iran kankan. I have seen a sign of victory. Motiri ami shagun. Apart from the visions. Yato si iran. Ikanu awon oga mi wa n bi ba nsin. One of my master is here. And I thank God for his presence. Mo si dupe lowo Olorun fun ifara won won. His presence means victory. Ifara won won tumo se isego. Pastor Gbega, I land at his around. Where are you, sir? Please come forward here. Pastor Gbega. That's great. That's great. Amen. Before we pray, you will sing this song militantly. You sing it as someone that really knows that victory is guaranteed today. Are you ready now? O ti mu mi gbagbe o iba no je gba kan O ti mu mi gbagbe o iba no je gba kan Ase were ni se Oluwa Oba ti mo pe to nje Ase were ni se Oluwa Oba ti mo pe O ti mu mi gbagbe o ti lada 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 iba no je gba kan O ti mu mi gbagbe o ibanu je gbagbo Ase were ni se Oluwa Oba ti mo pe to je Ase were ni se Oluwa Oba ti mo pe O ti mu mi gbagbe o ti mu mi gbagbe o ibanu je gbagbo O ti mu mi gbagbe o ibanu je gbagbo Ase were ni se Oluwa Oba ti mo pe to nje Ase were ni se Oluwa Oba ti mo pe O ti mu mi gbagbe o ti mu mi gbagbe o Ibanu je gbagbo O ti mu mi gbagbe o Ibanu je gbagbo Ase were ni se Oluwa Oba ti mo pe to nje Ase were ni se Oluwa Oba ti mo pe tonje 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 Oba ti mo Aha. The power of God is mighty now. Setting people free from great bondage. Releasing people into their breakthroughs. The power is working mightily now. It's working like fire. Today is a great day. Today is a special day. Oni je ojo pataki. A day of special victory. Ojo ohun iyanu.
Amen. Amen. Let your amen be super now. Father, in the name of Jesus. Amen. Father, in the mighty name of Jesus. Amen. I stand on the platform of your word, which says, hands, join hands together. No wicked will go unpunished. I decree upon your life, today is a day of vengeance on your behalf. Amen. Power that are contrary and negative, that pursue anyone to this ground, I command the ground to open up and swallow them in the name of Jesus. Amen. As many that are here now, the last time you cry over that situation will be the last time you ever cry in the name of Jesus. Amen. The children of God getting to the Red Sea forward become impossible. Going back become a problem. But God of heaven manifested his power. I decree upon your life, that great God will manifest on your behalf today in the name of Jesus. The psalmist say, Lord, deliver me from the battle that are stronger than me. All the battle that you have fought from your mother's womb, the one you have fought as you are growing up in life, the one that you fought before stepping into this place, God will fight it to finish for you in the name of Jesus. Amen. Bible say, touch not my anointed. Do my prophet no harm. Because you are anointed with power today, anything that is contrary that will touch you, fire shall disgrace in the name of Jesus. Amen. Bible said they look unto him and they were lightened and they were not put to shame. Today marks the end of shame in your life in the name of Jesus. Forward ever, backward never, in the name of Jesus. As many that are having one form of sickness, today I release fire to consume it in the name of Jesus. What is difficult for others to achieve, from this very moment, shall be easy for you in the name of Jesus. Every good door you face from now, on their own accord, they shall open for you in the name of Jesus. Amen. The right hand of the Almighty God that does valiantly, we pick you among the rest to be among the best in life in the name of Jesus. Amen. It is well with your body. Amen. It is well with your spirit. Amen. It is well with your soul. In the name of the Father. Amen. In the name of the Son. Amen. In the name of the Holy Ghost. Amen. Jesus' mighty name we pray. Amen. Whatever you could not begin to do right now. Oh, totally. She tell me, because the Lord set us free from every yoke of bondage. Anything you could not begin to do is right now. Oh, totally. She tell me, anything at all. Oh, go on to go by Jay. Ah, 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 Benny, ah, Benny, ah, Benny, ah, Benny, ah, Benny, ah, Benny. The Lord has set us free from every yoke of bondage. Oh, what it was like running in Gogba Jagaide. Ah, ah, and we are moving forward right now. Torika, I'm Mutes, what you buy? Oh, yes, no more restriction. Go see, Daduroma. Ah, ah, Benny. Thank you, Jesus. Jesus, Oshé. Thank you, Jesus. Jesus, Oshé. Thank you, Jesus. Jesus, Oshé. Begin to demonstrate freedom right now. I begin to celebrate your victory. Anything you could ever begin to do right now. Anything at all. Benny. It's working in your eyes right now. It's working in your leg right now. Likewise, every part of your body. Oh yeah, that's serious.
that terminal diseases are disappearing from your life right now. Àìsàn tó ṣe púpọ̀ ni ó ti pòórá nínú àgbára rẹ báyìí. Bẹ́ẹ̀ni, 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 bẹ́ẹ̀ni. Orí kàṣírí kàṣí kòbò. If you have received victory in any part of your, in any area of your life, in any, just move for the, to the front right now. Tó bá ti gbá ìwòsàn nínú àgbára rẹ ní ibikíbi nínú àgbára rẹ, sáré síwájú. Make it, make it, make it. Ní kíákíá. The Lord has set many people free right now. Olúwa ti tú àwọn èèyàn kan sílẹ̀ báyìí. Bẹ́ẹ̀ni. Great deliverance has taken place right now. Ìtúsílẹ̀ ńlá ṣẹlẹ̀ báyìí. Healing, great healing has taken place right now. Ìwòsàn ńlá àti ìtúsílẹ̀ ńlá ṣẹlẹ̀. Ó pa kúrò sí ìkàtí ó bá ká. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ṣe. Thank you, Jesus. Jésù ṣe. Long age long sickness and disease has disappeared right now. Àìsàn ọjọ́ pípẹ́ àrùn ọjọ́ pípẹ́ ń pòórá báyìí. Age long sicknesses and diseases are disappearing right now. Àrùn àti àìsàn ọjọ́ pípẹ́ ń pòórá báyìí. Yes. Bẹ́ẹ̀ni. Deliverance from infirmity has taken place right now. Ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ àwọn àmì òkùnkùn ṣẹlẹ̀ báyìí. Ó pàkórẹ́kẹ́ síríkà tó bá kárábà ṣídàbà. Ó pàkórẹ́kẹ́ síríkà ṣídàbà. Move forward, move forward quickly. Ẹ̀sùn síwájú. Pórẹ́kẹ́ síríkà sókòbò ṣídà. Pórẹ́kẹ́ síríkà sókòbò. He has declared today a day of signs and wonders. Wọ́n ti pé ọjọ́ òní ni ọjọ́ àmì àti ọjọ́ iṣẹ́ ìyanu àti àmì. Instant miracle. Ìṣìyanu lẹ́sẹ̀kẹsẹ̀. Instant deliverance. Ìtúsílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ni. Rakúrika síríkà sókòbò kórẹ́kẹ́ ṣídàbà. Rakúrika síríkà síríkà kórẹ́kẹ́ ṣídà. Ereke púríkà sáyíríkà kórẹ́kẹ́ pórẹ́kẹ́ ṣídàbà. Rakúrika síríkà ṣídàbà. Ereke púríkà síríkà ṣídàbà. Ereke púríkà ṣídà. Oh yes. Oh yes. Oh yes. Bẹ́ẹ̀ni. The Lord has sent some people free from the spirit of insanity. Ọlọ́run ti tú àwọn kan sílẹ̀ kúrò nínú àrùn wèrè. Orika sirika orika orika shidaba. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Orika sirika soba karaba. There is blockage in your ears. The Lord has set you free right now. Ìṣòro wà nínú etí rẹ. Ọlọ́run ti tú ọ sílẹ̀ báyìí. The Lord has set you free right now. Olúwa ti tú ọ sílẹ̀. The Lord has set you free right now. Olúwa ti tú ọ sílẹ̀. That blockage in your ears. Àní ìdè tó ń bẹ nínú etí rẹ. The Lord has dealt with it. Ọlọ́run ti kọjú rẹ. And you are free and free indeed right now. Ó ti di òmìnira. You are free and free indeed right now. Ó ti di òmìnira nísinsìnyí. Bẹ́ẹ̀ni. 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 Orika sirika orika porika ṣídàbà. Bẹ́ẹ̀ni. Orika po orika porika sirika ṣídàbà. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Oh yes. Bẹ́ẹ̀ni. A lot of people have received breakthrough right now. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti gba àlùyọ báyìí. Breakthrough, breakthrough. Wọ́n ti ní àlùyọ. Bẹ́ẹ̀ni. Yes. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ṣe. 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 Oh yes. Many people have received deliverance from nightmares. Nightmares. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti gba ìtúsílẹ̀ kúrò lọ́wọ́ ogun ojú oorun. Yes. A lot of them, a lot. Wọ́n pọ̀. Rakúrika síríkà tó bá kúrika ṣídà. Wúbà kúrika síríkà. Ereke púrika síkà ṣídàbà. Ereke púrika sẹ́ríkà ṣídàbà. Rakúrika sí. Oh yes, I could see some demons fleeing right now. Mo lè rí àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n ń sá. I could see some demons fleeing right now. Mo rí àwọn ẹ̀mí òkùnkùn tí wọ́n ń sá. Coming out of some people's lives. Wọ́n jáde nínú ayé àwọn èèyàn kan. They are coming out of some people's lives. Wọ́n jáde nínú ayé àwọn ènìyàn. Bẹ́ẹ̀ni. And they are fleeing right now. Wọ́n sì ń sá lọ. They are coming out right now. Wọ́n jáde báyìí. And they flee, and they flee. Wọ́n dẹ̀ ń sá lọ. They flee, they flee. Wọ́n sá lọ. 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 Bẹ́ẹ̀ni. Púríkà púríkà sáyíríkà síríkà bá. Amen. Àmì. He want to grant some people garment of righteousness. Wọ́n fẹ́ fún àwọn kan ní aṣọ òdodo. Garment of righteousness. Aṣọ òdodo. In order to crown their blessing. Láti lè fi adé dé ìbùkún wọn. And their victory. Àti láti fadé dé ìṣẹ́gun wọn. Open your eyes. Lọ ojú rẹ.
Yes. Aha. Yes, yes. Aha. Benny. Yes, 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 yes. Benny. Aha. Benny. Aha. Yes. Benny. Aha. Benny. Aha. Aha. Benny. Aha. Benny. Aha. Aha. Benny. Aha. Benny. Aha. Aha. Benny. Aha. Aha. Benny. Aha. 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 Benny. Aha. Oh yes, oh yes. Benny. Aha. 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 Benny. Horika sirika horika porika sidaba. Rakorika porika sidika ba. Ereke purika sirika sidaba. In Jesus' name we pray. Amen. Mommy, come and deliver your message quickly. It's a brief message, I believe. Just to crown it all. Ori kapuri kapari katari boko pori ba kashiri ba. Marika puri katari ba hakare kapa. Baba nigbati mori bosheto. Baba nigbati mori bosheto. Baba nigbati mori bosheto. Jesus, the King of Glory. Orika puri kashi ah, Baba dupa lo wore. Fola to shela re wani ojo ti oni marika pa. Oba to sheshe tusile to sheshe dande. Oba to sheshe woso to sheshe mularada. Orika puri katari bo kosheke ri Baba. Awon ogun orun to wa ninu ipejopo e o tun yato loni o. Most of them that are in this program are different. Olorun ni lona to ni agbara. Adari gbogbo ogo sodo re adari gbogbo ope sodo re adari gbogbo ola sodo re adari gbogbo eyin sodo re titi aye la o ma ni o titi aye la o ma gbe oga ni oruko Jesu Kristo Oluwa wa. Praise the living Jesus. Hallelujah. Ana ni Olorun ba mi so. Yesterday the Lord spoke to me. O ni ma ran e jade leni lati ba awon eyan soro. Says I'm going to send you out today to speak to my people. Ko so nkankan fun mi titi di oru. He did not say anything to me until midnight. And what he told me is, he showed me husband and wife. And the wife was now telling the husband that I will not argue with you any longer. I will continue to bow my to subject to you. I will provide your food on time. I will not disgrace you. She began to amend before the husband. Said, definitely this is what the Lord wants me to speak to the people. That wants me to speak to women like myself. Because see, the Lord has wrought the work of miracle in the life of everybody on this mountain. Says he doesn't want us to go back to our vomit. That he doesn't want anybody to take his servant as a false prophet. Says he wants the women to amend in this area. If you look at the book of Proverbs chapter 12 verse 4. Proverbs 12 verse 4. Iwe owe orikejila esekerin. Obirin oniwa rere ni ade oko re. Sugbon yi tin doju ti ni dabi oyun ninu egigun. A virtuous woman is a crown to her husband, but she that maketh ashamed is as rotten in his bone. Oni kin so fun wa pe gbogbo awon obirin tan wa sori oke pe o fe se wa ni obirin oniwa rere. Says I should tell all the women that comes to this mountain that the Lord wants to make us a virtuous woman. Oni ti a ba setan lati je oruko yen, Olorun lo wa lati yi orugun merin agbaye po lati se ohun lanu aye awon obirin.
says if you are ready to bear this virtuous woman, that the Lord is ready to use us all over the world to turn the world upside down. Oni won ba obirin to wa lori oke ni ojo ti oni to ba se tan oni ohun le lo won ko mi orilede agbaye ko mi orilede Nigeria fun atunse. Says the number of men that are on this mountain today, that if they are ready to amend their ways, if the Lord is ready to use them to turn to amend this nation. Oni se o mo pe ninu ipejopo yi loni laarin awon obirin elomiran ti bu oko re ko to kuro nle. Says, do you know that among the women on this mountain today, some of them, they have abused their husband before leaving their home? Only elomiran bi omo odo lo se man se oko e. Says some, they treat their husband like slaves. Always eleyi se nja awon obirin rogun lopolopo. And this is a battle that is fighting the women. Oni nu ipejopo jake jado oruku mere ni agbaye lowo lowo bayi olobirin lo poju. Says all over the world, in any congregation, women are the largest. Nibi kibi to ba ti wa nwaju lowo lowo bayi. Wherever they are in his presence right now. Oni sugbon de teriba fun oko gege bo ti tu ati bo se ye olonja awon obirin logun. But failure to be subject, to be submissive to their husband is a battle they are facing. Olele nde na wa lopo lopo. And this is hindering us a lot. Oni ti egbon na. Says even listen. Oni se o mo wipe obirin lo ni ile lo ni oko lo ni awon omo. Do you know that it is a woman that holds the home, that holds the husband and the children? Oni to ba ma dara fun omo, to ba ma dara fun oko, oni lati owo obirin lo ti wa. If it's going to be well with the husband, to be well with the children, it comes from the woman. Oni eje ka se atuse. The Lord said we should amen. Lo wa mu mi ranti eyan kan to wa ri mi. He now make me to remember somebody that came to see me. O wa roju oko e fun mi. He discussed about the husband with me. Bi gba ka ri oko yen lesekese ka gi ese. It's just as if to see the husband and to judge that husband immediately. Mo wa ni ka pe oko wa kan wa rojo wa. And now say okay, call your husband another time for me. O gba to ko ma de to ko rojo. When the husband came and now explained. Omi de n bo loju mi. I was weeping. Tori bo se n ru ojo e ba bo se n mo oko yen loju lele. Because the day he was explaining, he was just hiring the husband. Oko yen lo ma n gbo oju n sere ni. The husband says he normally slap her. Omo Olorun si ni. And he's a child of God. Ni oko yen. The husband is a child of God. Bẹ́ẹ̀ náà ni ìyàwó ń sọ fún mi pé mọ́mí báwo lòun ṣe fẹ́ lu yọkọ òun bọ́ nínú ìdè tó ń wà. And the wife is telling that, mommy, how am I going to do it to be delivered from this bandage? Ṣùgbọ́n ẹ̀mọ́ bá sọ̀rọ̀ kò ṣe tán láti tẹríba fọ́kọ. And she is not ready to be submissive to the husband. Ó wá bẹ̀rẹ̀ lọ́wọ́ mi, oníṣẹ́ òun jẹ̀bi ẹ̀. And the Lord was not asking me that, is he guilty of the woman? Ṣé èèyàn tó ń wá sí ṣọ́ọ̀ṣì tó sọ fọ́kọ kó ní máa fọṣọ yẹn sílẹ̀ èdè mi o? Jẹ́ kí n bá ẹ kó má fọ̀tán. She a woman coming to the church and telling the husband, before he come back, make sure you wash that cloth for me. Báwo la ṣe rí yẹn sí? How do you say that? Ó ní ká ṣe àtúnṣe. Says we should amend our ways. Ibi tó bá ti yẹ ká fi ṣe orí ààfin tẹ̀lẹ̀. And what's supposed to be heard must be marched upon. Ó ní kí n sọ fún obìnrin ẹlẹgbẹ́ mi tó jẹ́ ìyàwó ránṣẹ́ Ọlọ́run. Are you able to women that are ministers' wives? Tọ́ ń sọ wípé ọtí gbé mi sínú ilé kò lè kọ̀ mí sílẹ̀. That they are saying I'm already in the house, you cannot divorce me. Nǹkan tó bá wù mí ni màá ṣe. Whatever I like I will do. Ó láàánú ẹ ṣe mí. The Lord said I pity you. Ó ní ọjọ́ yà tètè ronú pìwàdà. It's better for you to repent now. Kí ìdájọ́ má bàa dé bọ̀. Before judgment will come upon you. Ọlọ́run kan fún àánú hàn ni. The Lord said it's just showing mercy. Lórí àwọn ìyàwó ránṣẹ́ Ọlọ́run. Over the ministers' wives. Tọ́ ń gbógun ti ọkọ wọn. That are waging war against their husband. Tọ́ ń tẹríba. They are not submissive. Títorí bẹ́ẹ̀ kò lè kọ̀ wọ́n sílẹ̀. Because the man cannot divorce them. Tọ́ ń fínà mọ́ ọkọ lábẹ́lẹ̀. Tọ́ ń fínà mọ́ ọkọ wọn ní abẹ́lẹ̀. And they are troubling the husband on their knees. Ó ní ẹ̀jọ̀ ọmọkúnlẹ̀ ni mo fi orúkọ Jésù bẹ̀. I'm on my knees and I'm appealing to you in the name of Jesus. Ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Let us amend. Ọlọ́run fẹ́ ṣe wá lóore gbogbo àwọn obìnrin tá à ń wá sórí òkè. The Lord said he wants to do us good, all the women coming to this mountain. Ẹ jẹ́ oníkálukú wa tá a bá wà ní irú position yẹn. Any one of us that is in this position. Tá a bá ti délé. If we get home. Ká pe ọkọ wa. Let's call our husband. Ká pàjọ ronú. And let's call a solemn assembly. Sọ pé ọkọ mi. And say, my husband. Olúwa mi. My Lord. Gbogbo ibi tí mo ti ń gbàṣẹ sí ọjọ́ rí jù. Every area that I'm sinning against you, forgive me. Mi ní ṣe bẹ́ẹ̀ sí ẹ mọ́. I will not do that again to you. Ó ní orí rere ni kí ìyàwó tẹríba fọ́kọ kọ́kọ́ súre fún ẹ láàárọ̀ kùtùkù tó kúrò lónìí. It's a good thing for a wife to be submissive to the husband and the husband will bless you in the morning. Ṣé ọkọ tó ń ṣépè fún tó gbóúnjẹ fún lákòókò ló máa súre fún ẹ? Is it the husband that you cause that you do not feed on time will now bless you? Ó ní ẹ̀wá fúnra wa là ń jara wa lọ́gùn ká ṣe àtúnṣe nítorí pé òun fẹ́ ṣe òun lá lórí òkè. We are the one that is fighting ourselves, that the Lord said we should amend because he wants to do a great thing. Nínú ayéwo obìnrin yẹn, nínú ayéwo ọkùnrin náà. In the life of the women and also the men. Ó ní ẹnu wa tó máa ń jọ bẹyẹbẹyẹbẹyẹ tó ń bá ti kún wa tó pẹ́ ibi ẹjọ́ rírọ̀ àtúndì ìdànù ó ní ká kíyèsí. That each time he fills us with himself, our mouth we need to bridle it so that we will not be leaking. Ìwọ́n tó ń bínú kò ṣeṣẹ́ lé lórí. What you have had, you have to walk over it. Ó ti bẹ̀rẹ̀ ohun tuntun àpèwá wò. He has started a new thing. Ó ní kí n ṣí Psalm 139 yẹn. And he says I should open Psalm 139. Verse 23-24. Verse 23-24. Ó ní ká mélé lọ́lé. And we should take it home. Ká máa fi gbàdúrà. And pray with it. Ó lóun fẹ́ ṣí wa lójú.
He says he wants to open our eyes. Lori awon kankan e do e je ka se toko toko emi fun ara mi ko ni mo soro wa gudo ma je wa lorun mi. Please let us do it wholeheartedly. I'm not the one talking. Psalm 139 from verse 23 to 24. Olorun wadi mi ki o si mo okan mi de mi wo ki o si mo iro inu mi ki o si wo bi pa ona buburu kan ba wa ni inu mi ki o si fi ese mi le ona ni pekun. Search me, O God, and know my heart. Try me and know my thoughts, and see if there be any wicked way in me, and lead me in the way everlasting. Says if we pray the prayer wholeheartedly, the Lord will reveal some secrets unto us. Then we will come and testify on this mountain. Baba dupe boke gba yin wa amen afi gbogbo go foruko oluwa fun ore ofe lati ari gba loni emi ma boke gba yin wa amen oba ti o ka wa ya lati wa sorire laaro ye aripo ona iyanu te gba yo si wa aripo ogun lati olorun nse agbe oga ola oke gba yin wa amen o wa agbara to fi ba wa lo yesu ma se o etu asiri ogun ikoko aye wa nibi ta tin jara wa logun ta ro pe ota lo nse wa ta ma gba wa na lo nse ra wa aripo fun ise lati eran si wa laaro emi ma boke gba yin wa o pe atun olade o se to gba gbogbo gun to lati se yan ko ni gbere mo o do fe ta fi le satuse olade wo na aye wa lo o do fe ta fi le teri ba gege bi aya sifo ko olade wo na aye wa lo awo okunrin na ore o fe ta fi le mu duro wa loruko na aye to fi wa si loruko ta fi ni gbaje olade wo na aye wa lo aye wo ni re ba kan na mo eyin mama baba ti a jade wa loruko ogun aye ko ni gbere mo ogun to lati se yan ko ni gbere mo oluwa tin be lai e o ni wa ba kan na mo jade lo loyin e bere si rowo iyanu olorun gbogbo kan to wa sori oke ye a bere si rowo iyanu olorun ni ojo mejo eri wa ayo wa yo po ju bae lo bi krisi ba si de ijoba olorun yen ko ni bo lowo wa awon baba wa ti wa olorun lo fun are o ni mo won o gbogbo lakapan losan lorun lori aye wa ko ni ja si asan loruko ojo ati awon ati dile won o la fo wa agbara ti won mo awon sasiyore o la yo ran wa lowo ise ranse yo ma tesi wa ju jesu oluwa wa Ha, me, ha, me, ha. Clap for Jesus. But I want for Jesus.